ọdún ẹ lóde o tàwa bá ọ ṣe. ọdún ẹ lóde o tàwa bá ọ ṣe. o máa ní fọdún èyí sọdún àṣemọ́. o máa ní fọdún èyí sọdún àṣemọ́ o. ọdún ẹ lóde o ọdún ẹ lóde o tàwa bá ọ ṣe. gúnugún ikú léwé o dandan wá dàgbà wá darúgbó dandan. ìgúnugún ikú léwé o dandan wá dàgbà wá darúgbó dandan. ìjó ayọ̀ lòun jó. Adébísí ọmọ odò ẹ̀gìn máa jíjó ọpẹ́. ìjó ayọ̀ lòun jó. kò sí ijó kò sí ijó ẹlẹ́yà lẹ́sẹ̀ rẹ̀. ìjó ayọ̀ lòun jó. ìjó ayọ̀ lòun jó. máa jó máa jó. ìjó ayọ̀ lòun jó. ọmọ Olúgbèmí ro. kò sí ijó Florence. kò sí ijó ẹlẹ́yà lẹ́sẹ̀ rẹ̀. ìjó ayọ̀ lòun jó. òkú ọdún Adébísí o àyà Tìmùkù ọmọ Olúgbèmí ró nílùú Ondo èkì mọ ogun kọ ọdún. Florence ọmọ dára ó dẹjọ́ o. èjì ìwù mi èyìn fúnjọ wá pọ́nbẹ́pọ̀ rẹ̀ ẹlẹ́yin jọ ẹ̀kẹ́ o. Adébísí tọkùnrin kò lọ́nà tí wọ́n yà á nú pé bẹ́ẹ̀ yóò bá jáyà ẹni àti ìjàlẹ̀ ẹni. àyà wọn ní kò gé o. máa gbọ́ dídùn ẹnu mi. ọdún rẹ ló wọlé tọ̀ ọ wá. ọdún yìí ọdún rẹ ló sì mọ bá wọn ṣe. níre là á sọ̀rọ̀ wá tare. ìbí ò nígbè ọdẹ orí rẹ ò ní burú láyé tó o wá. màmá marvelous máa gbọ́ o. mama menshak máa gbọ́ dídùn ẹnu mi. grandma ẹ̀ta oko náà ni mo ń ké sí lọ́wọ́. ìkú ní bá ń bẹ́ẹ̀ ló dẹ̀yà fún ọ. àrùn ní bá ń bẹ́ẹ̀ ló dẹ̀yà fún ọ. ìbànújẹ́ ní bá ń bẹ́ẹ̀ ló dẹ̀yà fún ọ lọ́lá lọ́rùn ọba. òwò nira máa yẹ o. ojúmọ́ yìí ni ó mọ̀ mọ́ láṣẹ ìdúrà lókè. ọ̀nà kì í dí mọ́jọ́ ọ̀nà kì í dí mọ́ òòrùn ọ̀nà rẹ̀ kò ní dí mọ́. ó ní ṣàṣetì nílẹ̀ ayé. ọ̀rọ̀ gbogbo tí ń dùn mọ́ Ọlọ́run ọba wà ní fipá ọlẹ́kùn. Adébísí o mo pè á sọ́wọ́ o. mo pè ọ́ sọ́lá mo pè ọ́ sá ikú tí ṣe balẹ̀ wọ̀rọ̀. màmá kojí màmá tá a mànà grandma ẹ̀ta oko àwọn olóríire ọmọ. kò wá sí bó ṣe pẹ́ láyé tó. kò sí bó ṣe pẹ́ láyé tó. nífojúsùnkún ọmọ nítọ́náwó sáré ọmọ láṣẹ ìdùn àlókè. àpọ́nbẹ́pọ̀rí àyà ẹ̀ lọ́dẹ̀dẹ̀ àtìmùgù máa gbọ́ o. ìyípe ayé ló mọ báwọn jẹ́ ò níjẹ́ tálákìjì ọ̀run. mèébọ́ nínú rẹ̀ tó jẹ́ ní àríkẹ́ ìyá ẹ̀ta kò ṣe pé mi kì í wá mọ́ òkè ọ́. ìyá ẹ̀ta òkò lọ́lọ́ nínú rẹ̀ ni á o. lóníwà àrè àádúró tì ní ẹ̀dá òwò ọlọ́kàn ire àádùnbárí o. ìyá ẹ̀ta òkò ló ní àádùnbárin àdùnbátàn ni ọ́. ó ní ènìyàn ire ọlọ́kàn ire oníwà ire ó ní kí ọ dáadáa. òwò ló kú fẹ́wọ̀n ẹ̀ta òkò òun kínkì ọdẹlẹ̀ àwọn bàbá tó bí ọ lọ́mọ. òwò ọmọ Oǹdó Adébísí járe ilé àwọn bàbá rẹ̀ yá ẹ̀ta òkò lónìí ń débẹ̀. ọmọ Oǹdó èkì mọ̀ ògbó èyí ń gbé níyàn aláìlágbẹ̀ ẹ̀dẹ̀ ọmọ àdọ́kọ̀ níbi owó gbé ń so. ọmọ ajísù wà níwàlẹ̀ pẹ̀. ọmọ adáko lọ́jọ́ ìgbà ìráyànrin ó mọ̀ dá sí. ọmọ amúlà méjì sójúṣe ẹ̀yẹ náà kó kẹ́wọ̀n bàbá rẹ̀. lónìí mo rí balọ́dà àwọn bàbá tó bí ọlọ́mọ. wọ́n là ní o.
dẹ̀mọ́ ọmọ lọ́fẹ́ ṣọ̀gọ́ lébi. Àdébísí ọmọ ẹlẹ́wù wọ̀ inú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ lúwẹ̀ tàjọba ju aṣùfọ́mọ. Àdébísí ọmọ Oǹdó ẹ̀gẹ́ ọmọ wúrí túrí ìrùn àrẹ́yìn jájá ogun tẹ́ túndé. Ọmọ Oǹdó bẹ̀rẹ̀ yìí ò ní jàjà mọ́ jàjà lèmi ò mọ̀ pé yín bọ́dọ̀ ọ̀la. Àdébísí Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé rán o, bẹ́ẹ̀ ni o sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò ibẹ̀. Ìrèmọ̀gún ni ọ́ aláìlágbẹ̀dẹ, alágbẹ̀dẹ ò ní tẹ́wọ́ gbowó, wọn pé ń dalẹ̀ kí n mọ́ lọ. Òun máa rọ́wọ́ níjà alágbẹ̀dẹ kan ò bá rọwọ́ mọ́. Tọ́ lọ́kọ̀tà ládàáni ọmọ lọ́nà oko, wọn á ní ẹ̀wọ́ wa lágbẹ̀dẹ máa lóde erin wa. Àgbẹ̀ rókòrókò jẹ́ kí wọ́n gbọ́ kí ọ̀gán. Àwọn ògbà pẹ́yìn alágbẹ̀dẹ òrọ̀rin. Ìrè ló ti bọ́ tó bá mọ́kọ́ wá o. Èmi náà ní bá mú ṣùgbọ́n falágbẹ̀dẹ. Kò sónírè wọn ò lè rókókó, sónírè wọn ò lè yẹ̀nà nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Kò mọ̀ sónírè wọn ò lè ti gòdò ẹ̀rú síwájú o. Ẹ̀rú onírè ní ìrọ̀kọ́ ìwọ̀fà onírè wọn ara gbàdá. Òwò ọmọ bíbí onírè wọn rẹ̀ mú sékélé. Mú sékélé ni wọ́n rán ní ẹ̀wọ̀n bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ àwùkọ́ gbìn bí erin fóun àti dàgàrà bí ojú òkú nínú ilé ẹ̀wọ̀n bàbá tó bí ọlọ́mọ ni. Àṣẹ ìṣàmọ́dọ̀ọ́dún yìí ọdún dùnú ló sì mọ báwọn ṣe mọ mẹ́ta ọkọ̀ ló rán mi ìwà bí. Àjò wá ní dùn títí kò nílé mọ̀mọ́ ìrẹ̀lẹ̀. Tàn bá bí ọpẹ́ ta ní kọrin ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ní Akengbe olóko méjì àgbẹ̀ níjẹ́. Èmi l'Akankechanter owó mẹ́yìn lé àkóbí sẹ́sì ọmọ àròjò jòyè Ìjẹ̀bú ní sílẹ̀ àwọn bàbá mi. Owó tún díjọ́ mi Adébísí ó díjọ́ mi ọjọ́ rẹ̀ o.